Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára, ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ sì da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa láéláé. Àmín. Orin Dáfídì, orí 23, ẹsẹ̀ 1 títí dé 6. Òun lẹ gbọ́ tán yìí. Ọmọ yín, olólùfẹ́ yín, Tímótíù Babátúndé, ẹni Ọlọ́run ṣẹ́gun fún, ló ń ka ọ̀rọ̀ Ọlọ́run sí yín létí. Kí Ọlọ́run kí ó bùkún fún kíkà, gbígbọ́ àti ṣíṣe ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ẹ sì máa rántí pé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Ó dìgbà kan náà.